أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. Mo gba fídíò ọmọ kan oníyàwó mẹ́ta àbí oníṣìnà mẹ́ta kan lórúkọ ẹ̀ tí Ọlọ́run fẹ́ ṣe ó ní bàbá ìkó kan sọ lágbára kan kóun wá fẹ́ tún un ṣe. So ẹ̀mọ̀ kan ti ń gbé oríṣiríṣi ọ̀rọ̀ tẹ́lẹ̀ náà àwọn òkè àwọn èèyàn yìí rí fraf làwọn ilé ìjàre. So àmọ́ òun tiẹ̀ mo ní concern lórí ẹ̀ nítorí pé mo ti máa ń sọ pé blogger ni ẹ ó ṣo ní kíw ẹjọ́ ló máa ń rò lọ online tí ẹ wá dá sí kéwú wò inú mi wá dùn kó tiẹ̀ wá padà dá sí kéwú nígbà tó wá máa dá sí kéwú wá jẹ́ náháwù alhamdulillah. So ká wá ṣe fàájì láì fi lè ṣe kì í ṣe ìdírásà ò fàájì. Now ó nígbà tóun gbọ́rọ̀ yìí òun wá kọjá lè òun ní káwọn ọmọ kéwú òun tóun kan kéwú pé kí wọ́n yọ mistake jáde. Ó ní ọmọ kan wá kọ́ nawọ́ síbi mozarij ó lọ́mọ kan wá nawọ́ síbi àsífà ó pé àsífà hálẹ̀ ẹ̀kọ́ jẹ́. Ó ní torí àṣìyá ó ní tọ̀ pé mọ́síríjù yẹn ọ̀rọ̀ wà lórí ẹ̀ kóhun retí káwọn ọmọ bàbá èkó yẹn jáde táwọn yẹn bá jáde òun ó wá jáde tán èmi wá ń sọ fún wípé oníyàwó mẹ́ta àbí ṣìnà mẹ́ta ọmọ àlè ní ẹ́ tó bá jáde láti wá sọ̀rọ̀ nípa mọ́síríjù yìí ọmọ àlè ní ẹ́ tó bá jáde láti wá yanjú ẹ̀ kájọ wọ̀ yẹn náà àmọ́ yìí tó wọ̀ yẹn kájọ wọ̀ ká sọ̀rọ̀ lọ síbi yìí tó wọ̀ yẹn. Ó ní o tún lọ́rọ̀ kan pa àṣìyá náà pé nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá ṣàlàyé ẹ̀ o wá ṣàlàyé ẹ̀ à ń retí ẹ̀. Náà ibi tó wá lọ ni kó yẹ kó jẹ́ an àsífà ha kò yẹ kó jẹ́ an àsífà hu. Ó ní torí àṣìyá fáwọn tí wọ́n ń ṣoní kí ó kí n ṣàlàyé nǹkan tó wà ń bẹ̀. Tí nǹkan bá jẹ́ akọ hu ló máa lò fún gẹ́gẹ́ bí pronoun domir. Tó bá rákùnrin kan ó sọ pé rọ̀ àìtù hu mo rákùnrin náà hu yẹn ọkùnrin nìyẹn. Bó bá wá jẹ́ arábìnrin lórí ó ní rọ̀ àìtù ha ló máa lò fún bó ṣe ń bẹ nínú èdè Lárúbáwá nù. Àwọn kan mìíràn tó wá ń bẹ tí wá sí pé abo làwọn náà. So nínú àwọn tó jẹ́ abo ní kẹ́límọ̀ àṣìyá ẹ má ṣì gbọ́ kẹ́límọ̀ àṣìyá abo ni. So ń jẹ́ kó jẹ́ ni pé la astati o an asifaha bẹ́ẹ̀ ni. So ibi tí làákàyè oníṣìnà mẹ́ta àbọ̀ oníyàwó mẹ́ta yìí dé nìyẹn kó mọ́jú bẹ́ẹ̀ lọ sì lè bú ibi tí wọ́n kọ́ dénú kó mọ́jú bẹ́ẹ̀ lọ òun náà ó sì gbé làákàyè kalẹ̀ pé kí n wá mọ̀ síwájú sí number 1 nìyẹn. Èyí tó wá wà ń bẹ̀ òun ni pé èyí tó bá fi lè mú wọ tí làákàyè ìwọ tó já àfa òjú bẹ̀ yẹn lọ báwo làwọn ọmọ tó kọ́ kí ó ṣe fẹ́ jù bẹ̀ lọ lè kọjá bẹ làákàyè tiẹ̀ wà dọ́yé ó wà mutahajjir. Báwo làwọn tí làákàyè fún pinpin àyè mímọ́ ò gbàbẹ̀ àfẹjọ́ òṣì báwo làwọn ọmọlé kí ó tó fẹ́ kọ́ ṣe fẹ́ mọ̀ jù báyẹn lọ. Àwa wá fẹ́ gbé rìn ṣebí náhù ni lọ́dọ̀ àwa ní Markazi àwa máa ń ka tíra náhù àtúnkanú àákàtà àáka wíníwíní tí ń bẹ nísàlẹ̀ rẹ̀ àwa míṣù o haṣíà gbogbo ẹ̀ la máa kà tábà tó wá ka náhù tó bá sọ pé nǹkan yìí bẹ́ẹ̀ yẹ kó rí lélẹ̀ àtúwá lọ ka tíra tó tako yẹn wípé kò tún rí bẹ́ẹ̀ mọ́ ó tún lè lọ báwa ṣe rí nìyẹn. La fi máa ń kọ́ ike wá nunkiru in shi'na ala nnasi qawlahum wala yunkiruna al-qawla hina naqulu. Táwọn Markazi bá sọ̀rọ̀ àwọn kan ń fàárí lọ́ máa pé àwọn la máa sọ fún èèyàn pé káì ìsọkúsọ ló sọ àwọn ń sọ̀rọ̀ pa sọ pé ìsọkúsọ la sọ. So in tó ẹ̀ṣẹ̀ ń fà yìí ǹjẹ́ ìbéèrè nìyẹn nínú náhù ǹjẹ́ ó tiẹ̀ tọ́ kárí àṣìyá káwá tún lo hu ǹjẹ́ ó tiẹ̀ wọlé tó tiẹ̀ fọ̀nà kankan wọ èdè Lárúbáwá. A ti sọ wípé ha yẹn anasifa ha ló gbajúmọ̀ rẹ́gbọ̀dì náà mọ̀ pé yes ó correct o. Má máa dira ẹ pé mi lè ṣe mi èmi náà lè ṣe mistake torí káwá lè mú wọn náà wá ní èmi ò sọ pé mi lè ṣe mi kò sọ pé mi lè ṣe mistake bẹ́ẹ̀ ni. Àmọ́ wọ ibi tó lọ yìí ibi tó rí mọ nìyẹn. Ǹjẹ́ ó tiẹ̀ ṣe é ṣe kárí láwùzù tó jẹ́ mu'annas káwá lo hu instead of ha. Wallahi lazim àti gbogbo àwọn sálàfí yín papọ̀ ẹni tó bá tó bẹ́ẹ̀ kó sọ wípé tí mo sọ yìí mo fẹ́ sọ yìí ò rí bẹ́ẹ̀ wallahi alladhi la ilaha wa billahi alladhi la ilaha illa huwa fa wallahi alladhi la ilaha illa huwa wallahi máa dá ọkọ̀ tíra tí n bá rí challenge mi ṣàwọn kọ́mẹ́ǹtì kọ ìwọ́n tó bá fẹ́ tako ṣe fídíò ní o jẹ́ n rójú ẹ̀ kí n bá lè mọ́nà àwọn ọmọ kéwú tó sì wà ní ọmọ kéwú mi ṣe fídíò tako àwọn àfáà ní báàbù kan tí wọ́n ń pè ní mẹ́ta
yakhtalifu ad-damiru an sahibi. Ìgbà wo ni dọ̀míìrù máa ń yàtọ̀ sí sọ́híbù dọ̀míìrù? Ìgbà wo ni yóò já sí pé ó rí kẹ́límọ̀ yẹn abo ni, kàkà kó ló há ó sì ló hu. Bí wípé kó o sọ wí eléyìí pé la astati bi ru'yati ashiya la astati'u an asifaha, tó sọ pé an asifahu, tó sì ní sọ pé an asifaha, ṣó tọ́ bẹ́ẹ̀ ó ń bẹnu náhù ní táwa ti kà for more than 12 years. Òun lélẹ́yìí tẹ́ tó ṣẹ̀ṣẹ̀ ń dààmú ara yìí. Kí mú kí sọ ìwà bó ṣe ń bẹnu tíra ẹ̀. Mi ò lọ sí tíra mọ́ o. Mi ní láti lọ sí tíra o. Bó wọ́n ṣe rí ẹ̀ mo kàn bó ṣe sẹ́nẹ̀ tí mo kọ̀ pé dídìrín lélẹ́yìí. Ọmọdé lélẹ́yìí. Àfáà kan jókòó pẹ̀lú ọmọ kéwú pẹ̀lú àfáà náhù, àfáà yẹn ànáhùí lòun, onínáhù ni. Ó wá jókòó pẹ̀lú ọmọ kéwú kan. Àfáà náhù náà tún wà ń bẹ̀. Ó wá ń sọ fún ọmọ kéwú yẹn wípé hadhi is-sahifa khudhu. Ó ní ṣó rí ojú ewé yìí mú. Sahifa aboni. Kí ló dé tó fi wá jẹ́ khuzuhu? Ó yẹ kó sọ wípé khuzha gẹ́gẹ́ bí eléyìí náà ṣe ń bá àsífà hájà káàkiri. Àfáà wa náhùí àgbà náhù ó wá ń dá ọmọ kéwù yẹn lóhùn ní ṣókí, ó gbé rìn. Bí mi náà ṣe ń gbélé náà rìn onílàákà ìkúkúrú yìí. Bí mi náà ṣe ń gbé rìn pé àfáà sọ wípé alam takun kitaba. Sahifa tí mo ní kó mú yẹn mo lóhú oníkin lo ha. Láàkà ìwọ ọmọ kékeré ni ò ti débẹ̀, ṣé kìí ṣe tí wọ́n kọ ni? Wa kalimatu kitab mudhakkar làfáà fi lo khuzuhu tí ò fi lo khuzha. Ojú báwọn lọ. So àfáà gbé dọ̀míìrì yẹn wá bi'tibari ma'na sahifa la bi'tibari kalimati as-sahifa. So o ní choice kó o sọ yí pé an asifaha ìyẹn ló mọ̀ because of ní bi'tibari lafzu ashiya. Bó o bá lọ wo ma'na ashiya, kí ló gbà lérò lábẹ́ ashiya? Mo ń rí àwọn nǹkan kan. Kí ló gbà lérò lára àwọn nǹkan yẹn? Tó bá wo bi'tibari ma'na ashiya, o lè gbé wá ní asifahu. Bi'tibari ma'na. So ìwọ ni làákàyè kúrò, a máa sọ fún yín pé Markaz lahnuna mu'rabun. Káà bá ṣe pé kéwú akọ̀ sọ lágbá lọ tiwa ni o. Nǹkan kan wá jáde tí ó wá lọ bí ó ṣe yẹ ká lò. Ìrọ́bù ó máa wá àti tú láhàní wa ṣe. Pé àwọn ilé lọ́lù wa ó kọ̀rẹ́tì. وأعجب من ذا إن توار بروج من أن إعراب غيرنا ملحون. Ẹni yàtọ̀ sí wa kódà kó lò bó ti jẹ́ kó lò, àwa tún máa sọ fún pé káì kò yẹ kó wá báyìí, ó yẹ kó tún wá báyìí. So àní mò ń dúró di ìyìn tó fà á nìyẹn, wallahi alazim tíra ni tí màá sì da oko ẹ̀ kí n rí challenge gbójú ẹ̀ jáde. Wọ́n máa kọ́mẹ́ǹtì èmi ò kọ́mẹ́ǹtì yẹn àṣẹ nìyẹn o. Jáde kó wá ní kó lè ó lè wá bẹ́ẹ̀ bi ru'yati ashiya la astati'u an asifahu bi ru'yati ashiya la astati'u an asifaha an asifaha bi'tibari lafzil kalima an asifahu bi'tibari ma'na kalima bi'tibari ma'na al-kalima. Nahawu ṣe bí nahawu àwa wá ń dúró díẹ̀ o. Mùsùlùmí jù yìí jáde sọ pé ó fẹ́ tún ṣe. Ìwọ blọ́gà lásán ni ìwọ kéwò ṣọ̀nà ẹ̀ kéwò dìrọ̀rùn lọ́dún ẹ̀ rárá. Kéwú lù ẹ mọ́lẹ̀ ni irú ẹ̀kọ́ ni wọ́n sọ nígbà máa ṣe blogging tó ń ṣe ṣì máa rojọ́ kéwú irọ́ o tó bá tún bí ẹ̀dá jáde wá ṣáà wákàtà tí mo sọ yìí tó bá tó bẹ́ẹ̀ hadha wassalamu alaikum. Jọ̀wọ́ ṣe àkíyèsí láti subscribe, fi like sílẹ̀ àti tẹ àròsọ bell fún àwọn ìmọ̀ràn tọlọ́fìn. Assalamu alaikum wa rahmatullahi.